mo ní Ìjẹ̀bú o Ìjẹ̀bú òwe mo ní Ìjẹ̀bú o Ìjẹ̀bú òwe mo lọ́mọ alárẹ̀ mo lọ́mọ alárẹ̀ ayé ayé òwe. Mo ní bá fẹ̀rẹ̀ mọ̀jọ́ jíire ní sàálẹ̀ o. Òní máa gbọ́ wá ń gbọ́ o. Mo ní ilé ló bá wò wò dé, yàrá ló bá wò wò dé. Mo lẹ́kùnlé ló bá wò wò ọ́ kankan lé. Mo ní mi ò pè ọ́ síkú, mi ò pè ọ́ sárùn. Mo ní rere lójú owó rí, mo ní rere ló mọ̀ ọ́ rí lọ́lọ́ lọ́wọ́ ọba. Mo ní Alhaja Abike ló ń ṣọjọ́ ìbí lónìí o. Abike Ade, mo ní girama mi ò tó pè yín lórúkọ, mo ní lóko là ń pọba aládé. Mo ní lóko là ń pè èdè. Mo ní mi ò tó pè yín lóko rárá. Mo ní bẹ́ẹ̀ ṣe mọ̀ pé bá ọba débi iṣẹ́, mo ní ṣíṣe là ń ṣe é ni. Alhaja mi ò wò ó. Ìyá Olúwakẹ́mi mọ́mì tèmi, mo ní ẹ máa gbọ́. Ìrere lójú owó rí, rere lẹ́mọ̀ rí lọ́wọ́ ọba ẹni báwọn fojú rí bí lágbá ṣe. Àbíkẹ́ Ṣónẹ́yẹ wọ ni mo ń ké sí o. Mo lórí adìyẹ òní burú kó yé dúdú, mo lórí rẹ̀ òní burú tọmọtọmọ tẹbítẹbí lágbá ọlọ́run ọba. Mo ní máa gbọ́ ìyá Adéníkẹ́, ìyá Olúwakẹ́mi, ìyá Kúdírát Abíọ́lá, ìyá Gbénga, ìyá Tèmítọ́pẹ́, ìyá Báyọ̀mí. Mo ló ní báwọn ọmọ sáré ọmọ ọlágbọ́ ọlọ́run ọba. Iwájú báyìí lọ́pọ̀ ẹbí tí ń ré sí iwájú ló mọ̀ wá ló mọ̀ bẹ oníjábọ̀ oní tí oní tẹ́ ò wá ní tẹnu gbóbi ọ̀wọ́ nílé ayé. Mo ní bẹ́ẹ̀ Olúwakẹ́mi ló gbé mi wá, ó ní tí à ń ké voices bàbá mi kìá mi. Mo ní bẹ́ẹ̀ àgọ́ òwòye níṣẹ́lẹ̀ bàbá Ìtòfíà ọlọ́mọ. Mo ní Ìjẹ̀bú ni ọ́, mo ní bẹ́ẹ̀ gbogbo ohun tó kára Ìjẹ̀bú owó ni. Mo ní kélébé Ìjẹ̀bú owó, àgbà Ìjẹ̀bú owó, ọmọdé iléyìn owó, ọkùnrin iléyìn owó. Mo ní gbogbo ohun tó ń kára Ìjẹ̀bú owó ni. Mo ní ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mọ́ mi owó ń bẹ lé bàbá Ìtòfíà ọlọ́mọ gangan. Ọmọ àgọ́ òwòye máa gbọ́ o. Mo ní ṣe bẹ́yìn lọ́mọ alágẹmọ mẹ́rìndínlógún, ọmọ olówó òjòyè méjì, ó tún retí keje, ọmọ ìsìlóye ń joyè, ọmọ òjòyè kóyè ewu ní jẹ. Mo ní bẹ́ẹ̀ ó jẹ gbogbo oyè tán, ó jẹ gbogbo oyè tán lé bàbá Ìtòfíà ọlọ́mọ gangan. Mo ní bẹ́ẹ̀ ń gbọ́ síwá jẹ gbèsè lé bàbá Ìtòfíà ọlọ́mọ gangan. Ọmọ daṣọ wálẹ̀, ó lọ́mọ daṣọ wálẹ̀ ni wọ́n lé bàbá Ìtòfíà ọlọ́mọ. Mo ní ìtẹ̀wọ̀ lánàá kọ́lẹ̀ ń wọ̀ lónìí lé bàbá yìí. Mo ní bí òyìnbó ni wọ́n lé bàbá Ìtòfíà ọlọ́mọ. Ọmọ Àtàbàtúbú àlejò tó ń ṣonílé dárò. Mo ní ọmọ ọlọ́dún joyè, ọmọ olóbì kan ọwọ́ ti wọ́. Èyí tó bá jẹ́ tẹni àwọ̀ sápò ẹni, èyí tí ò bá jẹ́ tẹni àwọ̀ síjú, bẹ́ẹ̀ ràn kò búburú àrò ń mú jẹ. Mo ní máa gbọ́ o. Mo ní ṣe bẹ́ẹ̀ iná lọmọ balógun dòdò ń dá wá. Ọmọ onílé ńlá, ọmọ aláṣọ ńlá, ọmọ olówó ńlá, ọmọ dòdò ń dá wá. Ọlọ́mọ alóhùn tó ìbò ní, ọmọ alóhùn tó ìbò ní ní ilé bàbá Ìtòfíà ọlọ́mọ. Mo lẹ́yìn lọ́mọ èrè níwá o. Ọmọ adún mọ́dé, ọmọ adún mọ́sùn, pàdé rẹ̀ jọ máa tẹ̀ bá ló parọ́ adìyẹ. Ọmọ òun ṣèyàn yọ̀yọ̀ ń yọ̀ má yọ̀ ọmọ òun tí ń ṣe ni ó lè pa ni. Bó bá wùjẹ̀ wádìí rẹ̀ wíníwíní, bó wùjẹ̀ wádìí rẹ̀ wù, bó wùjẹ̀ wá fọdún ẹ̀ tó kù sọdún Agẹmọ. Ẹ ǹlẹ́ o.
ọmọ alágẹmọ mẹ́rìndínlógún ìran Ìjẹ̀bú tí ń fọkọ ẹja pé mo ní máa gbọ́ o ìran bàbá yín tí ń ná dọ́là kó òyìnbó tó dé òyìnbó wa dé tán wọ́n òun wà pọ̀ sí ló wá dowó ẹrú ló dowó ọmọ tẹ bá ń gbọ́ ìgbẹ́ Ìjẹ̀bú owó kélégbé Ìjẹ̀bú owó àfíjú Ìjẹ̀bú owó arúgbó ilé ní owó mo ní gbogbo ohun tó kàrà Ìjẹ̀bú owó ni àfíjú Ìjẹ̀bú tí ń fọkọ ẹja pé máa gbọ́ o mo lọ́pọ̀ Ìjẹ̀bú tèmi mọ̀ ń bá tiraka wọ́n ti ìkọlé ńlá ọmọ èrè níwá o ọmọ adún mọ́dé ọmọ adún mọ́sù ọmọ adún mọ́sù ọmọ adún mọ́sù pàdé rẹ̀ jẹ́ Àbíkẹ́ àdé ìwọ ni mo ń ké sí o ìyá ọlọ́mọ tó pọ̀ ìyá onínú rẹ̀ abiyamọ tòótọ́ abiwa pẹ̀lẹ́ bí àgàmà mo nírú abiyamọ bí rẹ̀ ṣànwọ́ o lọ́jọ́ ogun lè ò ń bẹ níbẹ̀ lọ́jọ́ tó rí jẹ lọ́jọ́ tí wọn ò rí jẹ mo ló jẹ́ kí lẹ́yìn ọba fún wọn happy birthday to you ọmọ aláàrùn ọmọ Awújalé ọmọ arólé joyè ọmọ alágẹmọ ogun ọyọwẹ ọmọ aládìyẹ ògògò ọmọ dúdú lẹ́kọ̀ọ́ ọmọ bẹ́ẹ̀ ṣe é níjọ́sí mo ní pupa tó ọmọ bẹ́ẹ̀ ṣe ọmọ sí nílé ọmọ mo rẹ́yẹ mọ́mọ́ òròkó moroko tó ẹ̀yẹ́ mọ̀ ti lọ ọmọ mo ní sùn lé má máa lọ́bẹ̀ mo lọ́bẹ̀ tí mo kú ní kòkú mọ́lé bàbá tó bí dọ́mọ ọmọ onígbó mọdé ọmọ onígbó mọ́wọ́mọ́wọ́ ọmọ onígbó kan àjòjò gbọ́dọ̀ wò mo lájòjì tó bá wọ gbòòrò lé bàbá tó bí ọlọ́mọ gangan mo ló dẹ ní ẹbọra mo ní má gbọ́ o ọmọ olówó ṣẹ̀ ń báyé mo lórí ìsàjẹ́ ìdàbí onílé yín lọ́bí pé gbẹ́ Ìjẹ̀bú owó àfíjú Ìjẹ̀bú owó mo ní gbogbo ohun tó ń kàrà ní owó yìí happy birthday to you mo ní tí à ń gbé voice ìsàkéwì ní gbèdé lọ́wọ́lọ́wọ́ mo láwa kí girama pé wọ́n kó àyájọ́ ọjọ́ ìbí òní o ẹ ò ní bá wọn fojú rí bí lọ́lọ́ọ̀lọ́wọ́n ọba ẹ ò ní fọwọ́ yín méjèèjì gbọ́mọ sí lágbára ṣe mo ní from Tianke Voices we wish you happy birthday o long life and prosperity.